A kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mú kí wa wípé a kò bójú ọjọ́ ṣe rí, mú kí ẹ̀yin ìyá, mú kí bàbá, mú kí ẹ̀gbọ́n, mú kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín. Dr. Sabi Talk Show, ààyè ọpẹ́ yọ sí ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ a máa yọ fún èmi àti yín ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èwo la gbé wá fún wa? La mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tí ẹ máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ojú òní ti wà dún àwọn àgbà ní agbára ní ọwọ́ Ọlọ́run. A máa ń gbé ọ̀rọ̀ oríṣiríṣi yẹ̀wò lórí ìkànnì wa yìí. Ibi báyìí lẹ máa ti gbọ́ òtítọ́ ọ̀rọ̀ tàdé ní fi gbá kan bọ̀kan nínú. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Inú mi dùn wípé mo jẹ́ ọmọ Yorùbá àtàtà. Inú mi dẹ̀ dùn wípé lásìkò tèmi yìí, lójú ayé mi yìí sẹ́, torí wípé ọmọ kóòtù òjíire òun ni mí, tí mo wá jẹ́ ará Nàìjíríà. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run láìpẹ́ láì jìnnà, ó máa wá sí ìmúṣẹ. Wọ́n ní àpèmọ́ra òun là ń pè tèmi dire. Àwọn kan tiẹ̀ ń sọ wípé ìgbà tí bàbá wa ti kúnkún wá débẹ̀ yìí, wọ́n fọwọ́ lérọ̀ ni. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Àwọn kan wọ́n fẹ́ wá da òkúta sínú oúnjẹ fún wa. Torí ẹ̀ la ṣe gbé ní ọwọ́ bòmíì. Bọ̀ tó bá tún máa di ọwọ́ olókè díẹ̀, á jẹ́ kẹ́ gbọ́. Tèmi ń sọ àrídájú níwọ̀nba tèmi rí o wípé kò sí nǹkan tó jọ èèyàn kọ́kọ́ kó wa lọ o, wípé àwọn kó wa lọ sọ́dọ̀ èèyàn kan ni, kò sí nǹkan tó jọ. Kò sí nǹkan tó lóṣèlú tán lè ṣe fún wa. Tó ń bá jọmọ wa, kán tún wá jọmọ ọmọ wa, kó tún wá já wa gangan la bí wọn, kò ju 8 years lọ. Ó máa dá. Òun làwọn ìyá tiwa, àwọn ìyá òun náà wà. Kò tí ì bàjẹ́ tó yìí gbà yẹn. Ó máa dá. Now, ẹ má jẹ́ kí n fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú ogójì ọjọ́ ṣeré. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ bíi November. Happy birthday to you all. Ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀yin tí máa ń bá wa ṣí ètò wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí máa ń tẹ like, ẹ̀yin tẹ́ máa ń rí alert notification wípé alert lélẹ́yìí, owó nìyẹn, owó ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Tẹ́ máa ń bá wa click ẹ̀ láti lè gbọ́ nǹkan tí a fẹ́ sọ. A mọ̀ lóore. Mo tọkàntọkàn tinútinú mo appreciate yín. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Wàhálà èmi àti yín kò ní já sásán. No going back, òun la wà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Ká tó bọ́ sí ojú agbami ètò, ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea wa ní kíákíá. Torí pé kí ni? Ẹ celebrate mi o, ẹ má celebrate mi nígbà tí èèyàn wá sí láyé o. Ẹ support mi o nígbà tí n bá wà láyé. Ẹ jẹ́ ká wá support àwọn tó ń wojú wa lókè báyìí. Torí àwa náà ń wojú àwọn kan lókè náà ni. Ọlọ́run jẹ́ kó wọ́ wá tètè, torí ọmọ kékeré la ṣe jẹ́. Ọdún yìí ṣe ń lọ sópin. Tá a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún yabo kó sì mìrìn gidi fún gbogbo wájú tàtẹ̀yìn wá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kan ọ̀jọ̀kan ètò à ń tẹ̀lé ní Sabi Lifesaver Foundation. Fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo. Tó mìrìn gidi fáwọn náà pẹ̀lú ní Sabi Lifesaver Foundation. A ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtúnjẹ ọdún lọ́kan ọ̀jọ̀kan báyìí fún àwọn arúgbó wa. Opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December ọdún yìí lè gbèrú. Bá a ṣe ń ṣe látọdún méje sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ni tàbẹ́wà. Iṣu tàbí sẹ̀mó. Epo òróró àbí magí. Ó sata lẹ́ni ni tàbí yọ̀. Ó jásọ lẹ́ni tàbí bàtà lẹ́ni. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December ọdún yìí. Ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Bremen Street. Opposite Methodist Church. Sabo Ṣàgámù Ògùn State. Tó bá ṣe
lókè òkun ni ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́ tó bá sowó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 account name Sabi Life Favour Foundation bank FCMB ẹ ti lè ràn wá níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún nìkan ọdún nílé lẹ́yìnkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ́yìn gan bá wà pẹ̀lú lórí ètò Sabi Life Favour Foundation wọ́n àlàyé síwájú sí i ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pè home coordinator wa lórí +234-812-575-4494 bí kẹ́ pè +234-708-434-5696 bákan náà ni ẹ lè pè Dr. Sabi gan sórí +447-440-715-542 Sabi Life Favour Foundation ló ní ẹjẹ́ pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gidi fún gbogbo wa. ọdún yá mi gidi pẹ̀lẹ́gẹ́dẹ́ láyọ̀. a kí ẹ̀yin yá a kí bàbá a kí ẹ̀gbọ́n a kí àbúrò wípé a kò bójú ọjọ́ ṣe rí ẹgbẹ́ ẹ̀yin tí ẹ máa ń fi àwọn fídíòs kọ̀ọ̀kan tẹ́ fi máa ránṣẹ́ sí mi mo appreciate yín ẹ̀yin tí ẹ bá ń wá nọ́mbà mi WhatsApp olè ó wà lórí program tí mo ń ṣe ní gbogbo ìgbà nísìnyí bóyá tẹ́ bá fẹ́ fi fídíò tẹ́ bá fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí báyìí tẹ́ bá fẹ́ fi ránṣẹ́ tẹ́ bá fẹ́ fi ṣọwọ́ sí mi tèmi náà bá gbé wò tí n bá rí pé because àwọn fídíò mi wà Ìjẹ̀bú sọ wípé ọmọ mẹ́kọ̀ọ́ wa bá ẹni mi àwọn fídíò mi wà tó bá ti jọ́rọ̀ yìí pé èmi mo máa ń rojú láti bá èèyàn jà ní pé onítọ̀hún yẹn ti sún mi dára ògiri ni tó bá ti wá jẹ́ fídíò wípé a máa wá búra wa ọba ti dé èèyàn 20 ló lájọ gbọ́ nǹkan tí mò ń sọ ó tẹ́ mi lọ́rùn mo mọ̀ pé tó bá bú èèyàn tó bá lè sọ̀rọ̀ bí àṣà nǹkan táwọn ẹlòmíì táwọn fi máa ń ṣe cup of tea lọ́dọ̀ tiwọn nìyẹn nǹkan táwọn bọ Ọlọ́run ò dá wa dọ́gba kò dẹ̀ sí ọ ní èéfín níwà kò sí tó bá ṣe lè lò wá oníwà sí kò sí ní bó bá ṣe jẹ́ àwọn èèyàn máa mọ̀ nípa ẹni yìí kọ́ ló ń sọ̀rọ̀ ó dàbí àwọn program kankan tí n bá ṣe pẹ̀lú ìyá alágbájá ti bí yẹn ẹlòmíràn Dr. Dabi just leave this woman alone now it's not you it's not go fit mi ọ̀rọ̀ bí mo yẹn sọ̀rọ̀ yìí pé bí mo yẹn ń búyọ̀ yóò fit mi ṣé èébú ó máa ń fìtì èèyàn tàbí kò fìtì èèyàn ní tí bá rí àwọn kọ́mẹ̀ntì mi mo sọ fún yín pé mo máa ń jí kọ́mẹ̀ntì mo ń gbà mí máa kàn rẹ́rìn ní pé ẹ máa rí wípé it's not pé bóyá wọ́n bú mi ìfẹ́ náà lọ fi bá mi sọ̀rọ̀ wípé but wọ́n máa mọ̀ wípé èmi gan mi ò mo èèyàn ń fọ̀ sára ẹ̀ láti ṣe ni pé ẹni yìí òun ló ń tọwọ́ bọ̀ wá lẹ́nu bọ̀ Ọlọ́run á ṣe dáadáa fún wa Ọlọ́run á gbàdúrà wa Ọlọ́run ò ní fi wá sílẹ̀ náà èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní bọ́dà mi àti sísà mi ìyá mi àti bàbá mi yẹn lè máa fi mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ ò ní kán má sọ òun á jẹ́ kí gbogbo ẹ̀yin wọn Nàìjíríà bẹ́ẹ̀ náà la kí àwa ará Nàìjíríà tá jẹ́ ọmọ kóòtù òjíire Ọlọ́run á ṣe dáadáa fún wa Ọlọ́run á gbè wá níjà torí pé kí ni ọ̀rọ̀ wa ti di ọmọ tí ò níyà tí ọmọ tí ò ṣe kinní kan Ọlọ́run ló ń bá lè ṣiṣẹ́ báwo ló ṣe máa ń pòwe yẹn o màálù tí ò ní rú ṣé màálù tí ò ní rú màálù tí ò ní rú Ọlọ́run ló máa ń bá lè ṣiṣẹ́ ṣé màálù tí ò yes mo gbà ṣé mo pé màálù kò ní rú tó bá nírù tí a máa lo ìrù yẹn láti fi máa lé ṣinṣin náà kò wá nírù Ọlọ́run ló kàn wọ́n máa ọ̀nà ọ̀rọ̀ wa àwa ọmọ kóòtù òjíire bọ́rọ̀ wa ṣe wá rí nìyẹn ni pé màálù tí ò nírù ni wa Ọlọ́run nìkan òun ló máa bá wa òun ló lè bọ́ àti ní wá fi sọ́wọ́ Ọlọ́run nìkan ò tó ráwọn ará Israel àti Palestine wọn fi ọ̀rọ̀ yìí sọ́wọ́ Ọlọ́run o bọ̀ mo kàn fẹ́ jẹ́ ká mọ̀ wípé ọ̀bọ làágùn irun ara ẹ̀ ni ò jẹ́ kán mọ̀ àti nọ́mbà 3 ń bẹ̀ ni wípé nǹkan téèyàn mẹ́ta èèyàn kan ò lè dúró ní 20 ọ̀dìsàn kò possible èèyàn kan ń jẹ́ èèyàn kan ọ̀dìsàn nǹkan yẹn ó ti ṣe kinní gan but gbogbo ọ̀nà tó ń gbé gbà nísìnyí Ọlọ́run á fún wa ṣe Ọlọ́run á gbà fún wa mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ bọ́ àfọwọ́ lẹ́rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ gbogbo ẹ̀yin tá ti jọ ń bọ̀ láti ìgbà tó ti pẹ́ wípé
ìgbà wo ló jẹ́ ṣẹ́yìn mọ̀ ẹ sọ fún mi, èmi ò mọ̀. Àsìkò wo ni, bọ̀ tó bá jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí ni bàbá náà rí gbà, ìwúrí wọn ló máa jẹ́. Orúkọ wọn ò ní parẹ́ nínú ìwé ìtàn. Ta ló wá fẹ́ ṣiṣẹ́ lẹ̀ fẹ́lòmíì láti ṣe? Wọ́n fílẹ̀ fáwọn kan, wọ́n fẹ́ iyọ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Wọ́n fi èmi àti wọ́n fi wá, wọ́n ń kọrí ara wa mọ́ra wa ni. Wọ́n fi wá ń gba glory lọ́wọ́ àwọn tó ń gbéṣẹ́ fún ni. Nǹkan yẹn dẹ̀ affect tiwa. Bọ̀ àwọn tó mọ̀ mọ̀, ó dàbí brọ́dà mi kan, mi ò ní dárúkọ wọn, ọmọ Ìjẹ̀bú náà la jọ jẹ́. Mo pè wọ́n tá wá jọ ń sọ̀rọ̀ tán ní àwọn nígbàgbọ́, àwọn dẹ̀ dúró lórí ìgbàgbọ́ àwọn yẹn wípé Yorùbá nation ó máa wá sí ìmúṣẹ. Kó tó lọ sírìn àjò gan, ojú ẹ̀ máa rí, kó tó gba passport, Nigeria passport, kó tó lọ sí embassy, kó tó lọ tò sí embassy, kó tó lọ wá gbogbo document jọ, kó tó ṣe gbogbo ẹ̀, tó bá tó wá jẹ́ bí UK, Canada, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ló fẹ́ lọ, without pé bóyá o jẹ́ Japa, wípé o kàn fẹ́ tòwe normal, ipò fẹ́, wàá mọ nǹkan tójú ẹ̀ máa rí, wàá mọ bọ́rọ̀ journey náà bó ṣe rí náà nìyẹn. Ṣé mo pé gbà mí wà tó bá kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ńgbà mí ó lè máa wí pé mi ì dẹ̀ expect pé irú nǹkan báyìí ni màá bá ń bẹ̀, mi ì dẹ̀ expect pé báyìí ló máa ṣe rí. Ìgbà tó dẹ̀ ọkọ ń lọ yẹn, mo rò pé wọ́n máa fún mi ní visa yẹn ni, àfìgbà tí mo débẹ̀ báyìí wọ́n tún ní kí n lọ wá nǹkan mi kí n lọ. Olóye ló lè yé, á padà sẹ́yìn, no going back ni, bọ̀ mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa la máa lékè, dẹ̀ ní ṣe lásán. Wàhálà èmi àti yín, ẹlòmíì ò náwó, kò mú 10 kọ́bọ̀ jáde, bọ̀ wàhálà tó ṣe ó ju tẹni tó tún náwó lọ, ìyẹn ńkọ́? Àwọn ẹlòmíì wà, owó yẹn kò ń ṣe pé ọ̀nà bọ́ Ọlọ́run ò kádàrá lásìkò tán máa ní ẹ dáwọ́ ẹ ṣe kinní kan, ẹ mọ̀ nǹkan tó ní kálukú ń face. A dẹ̀ kí àwọn tọ́lọ́run jẹ́ kán rí gbé sílẹ̀, a kí àwọn tó ń mówó sílẹ̀ tó tún ṣe wàhálà, gbogbo a appreciate ara wa. Kó má jẹ́ sìn kó jẹ́ lọ́la ni, èyí tá a ṣe gan kò ní parẹ́. Àrọ́mọdọ́mọ máa bá wípé àwọn kan wọ́n dìde, wọ́n gbìyànjú, wọ́n ṣe báyìí, bọ́ Ọlọ́run ò tí kádàrá ni, bọ́ wọn mọ̀ pé Ọlọ́run á kádàrá. Ẹ má jẹ́ ká ti torí ẹ̀ wòra wa pé ẹ rí wọ́n ti wá ṣe kinní kan, ẹ rí wọn ò sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ rí torí pé wọ́n ti borí náà, kò rí bẹ́ẹ̀, torí pé kí ni àwọn ọ̀tá tán wọlé wá, wọ́n ń ṣọ́ wa lójú méjèèjì. Understand sí, láti ṣe kí ni, a kàn láti a little bit silent. Ọlọ́run á fún wa ṣe, God bless you, one love. Now, ẹ dápọ̀ lọ́jọ́ títí òní. Gẹ́gẹ́ bí fídíò tí mo gbé wá bóyá bí last week nípa ọ̀rọ̀ àwọn tó lọ sí Canada, Abike Dabiri ó ti bọ́ta, ó ti sọ̀rọ̀. A tún rí ipa gan tí àwọn ìyá lọ́jà Fọláṣadé ọmọ bàbá Bọ́lá Ahmed Tinubu, ipa táwọn náà kó gan, òun náà pọ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ bá rò pé bóyá ọ̀rọ̀ mi pọ̀, ọ̀rọ̀ náà máa ń wọnú ọ̀rọ̀ nìyẹn, ọ̀dọ̀ sẹ́yìn pé àwa ti ń try, àwa ń lo fídíò, àwọn ẹlòmíràn kàn wọ́n máa sọ̀rọ̀ lọ nìyẹn ńkọ́, but àwa náà láti dá sí ẹ. Ẹ má bínú, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí. Now, mo gbé fídíò yẹn wá, Abike Dabiri ó ti dá sí, bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n ti dá sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀, bọ̀ ẹni tí ò bá wò tán, tí ò bá wo program yìí tán, ó ní mọ bí, ó kàn máa mọ bí tá ti bẹ̀rẹ̀ ni, ní mọ bí tọ́rọ̀ yẹn tó parí sí. Kò yẹ yín sìn, ní mọ bí tọ́rọ̀ yẹn tó parí sí, pé èwo ló tún kan Abike Dabiri, èwo ló tún kan Ṣadé Ìyálọ́jà Tinubu, kí ni Dr. Zabby kí ló tún wá ń sọ yìí? Gbogbo wọn pátápátá ló kàn, kódà kan ó kan bàbá Bọ́lá Ahmed Tinubu gan pàápàá, so that a lè máa ṣí làákàyè wa, a lè máa ṣí iye wa wípé àyàfi ẹni tí Ọlọ́run ò ní yọ́nú sísẹ̀ tó máa lóun fẹ́ kó wa lọ, wípé òun kó wa lọ sọ́dọ̀ olóṣèlú, àyàfi ẹni tó bá fojú ọwọ́ ṣiṣẹ́ tó máa fi gbogbo awọ ilé ayé ẹ̀ tó máa fi dàrú, àyàfi ẹni tó jẹ́ wípé kò ní lọ bájọba ọ̀run ní dáadáa. Tèmi mọ̀ o, níbi tèmi mọ̀ dé o, gbogbo ẹni ẹ̀dá tó bá ṣe bẹ́ẹ̀, bọ̀ níbi tí mo mọ̀ dé, mo mọ̀ pé kò sí nǹkan bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ̀yin tẹ́ bá ti jọ jẹ́ ẹbí mi nínú ẹgbẹ́ mi, nínú program mi, tàbí máa sọ nínú agboolé wa yìí, mo máa ń sọ̀rọ̀ kan wípé àsìkò wo ló máa jẹ́, èmi ò mọ̀.
ta ló fẹ́ bá wa ṣe mú kàn mọ̀ wípé ó máa ṣe é ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run ẹ understand sí. Bọ̀ èmi ò nígbàgbọ́ wípé àwọn èèyàn kan torí pé ọmọ wa ti wà ń bẹ̀. No, ọmọ wa ti wà ń bẹ̀ kọ́. Tá bá wá sọ wípé Yorùbá ló wà ń bẹ̀, ẹ má kò tèèyàn wrong wípé torí pé a ní ọmọ wa ló wà ń bẹ̀ nsìn. A fẹ́ gba kódà gan o fẹ́ gbọmọ lọ́wọ́ ọkọ, ọkọ fẹ́ gbọmọ lọ́wọ́ ìyàwó, politics wà ń bẹ̀. Ìyá àtọmọ jọ ń lo politics, ọkọ àtìyàwó lo kò síbi tí politics ò sí. Níbi iṣẹ́ gan politics wà níbi iṣẹ́. How about that? Kódà gan ní school gan. Ẹni tó bá mọ̀ nípa nǹkan tí mò ń sọ ìlú máa yé. Torí ẹ̀ téèyàn bá ń lo ohùn wípé ọmọ wa ló wà ń bẹ̀, bọ́ iye kò á ní ọmọ wa ló wà ń bẹ̀ wípé ẹ jẹ́ ká tẹ ìfilẹ̀ náà. No, ọmọ wa ló wà ń bẹ̀ nsìn. Bóyá ò ní ká bá ṣe nǹkan tá à ń ṣe lọ. Torí pé kí ni at the end of the day gan ta ló mẹni tó fẹ́ ṣe pàápàá. Inú wa ò dùn wípé àti ìlọ̀bọ̀ lágbára ìdébẹ̀ a rò pé kíákíá bẹ́ẹ̀ bọ́ ní Nàìjíríà la pè é, àwọn ajẹgúdújẹrá la pè é, àwọn tán níbẹ̀rù àwọn gan ò mọ Ọlọ́run débi pé wọ́n fẹ́ níbẹ̀rù Ọlọ́run. Ẹ̀bẹ̀ tó bá mọ Ọlọ́run ló fẹ́ níbẹ̀rù Ọlọ́run. Báwọn náà fi gbogbo ìwé kan tán fi ìwé Ọlọ́run tán fi ń bojú. Àwọn tó jẹ́ wípé àwọn gan káwọn tó débẹ̀ gan ó lóye ẹ̀mí tán mú síbẹ̀. Kí la wá ń sọ? Gbogbo wa ló yé now. Náà fídíò yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé fídíò yẹn wá, kí n wá kẹ̀tẹ̀ wá gbọ́ nǹkan tí Abike Dabiri tóun fúnra rẹ̀ tó wá sọ kí n ṣe tó wá gbé ti Ìyálájé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wá. Now. Japa oní 20 million lẹ́kọ̀ọ́ ó Japa ó ní kú. Japa gbogbo Japa Nigeria is not good Japa ó ní. Ẹ̀yin tẹ́ bá gbàgbé máa rí pé mo ti lo fídíò yìí bóyá bíi 2 weeks ago. Bọ̀ ọ̀rọ̀ ló débẹ̀ nsìn because ọ̀rọ̀ ló débẹ̀ ló máa jẹ́ ká fi lò ló jẹ́ ká tún lò padà. Abba Akilawa yìí Ọlọ́run ìwọ family kan rèé o Ọlọ́run ní car park family kan ni ẹ̀nà ní car park òtútù dẹ̀ mú wọn pa Japa kò sí yá ń lóyìnbó Japa ó ti yẹ Japa kò sí yá ń lóyìnbó wọ́n ń ṣe jọ kí o lórí burúkú yìí máa ń lò pẹ́yọ̀ tó wà wọ́n lówó ni ó ní Japa ní car park irú car park Shoprite kéèyàn máa gbé bẹ́ẹ̀. Japa oní 20 million lẹ́kọ̀ọ́ ó Japa ó ní kú rè Ọlọ́run. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn ó ti wá gba ìpè náà kí má bàa gbà wá lákòókò mo rò pé gbogbo wa la máa tún ti rí eléyìí náà. Last week. Yeah, hello ladies and gentlemen, we're right here at the shelter in Saga, and all right, this is exactly the spot where a young man from Nigeria died last week Wednesday. Now you see the tent they were living in, you know, you can see it all the way down there, you know, and you just begin to imagine how are people expected to survive in this horrible condition with the current state of the weather. You know, with the cold out here, I can tell you, some of us can't even stand 30 minutes outside of this cold, but yet human beings like you and I are living on these tents in these horrible conditions. I think it's about time that the African community come together and make our voices heard about this situation. It's about time. I'm here. Mike, put your phone. Yes, this is Pastor O.J. Agobo. Yes, can you say something, man of God? Yes. Unfortunately, it's disheartening to see a human being living under this condition. This is what we'll be advocating for since the summer. And the unfortunate incident we try to prevent did happen. That somebody lost his life out here. And now we're calling on the federal government to facilitate the process
He did make a commitment to release some funding to assist the province to provide temporary accommodation for these individuals. And we don't know what has been done till now. We will be following up with the federal government, with the provincial government, and the city mayors to see what has been done, what is being done to address this situation. This is un-Canadian. This is inhumane. This is unacceptable for human beings. Please, all Africans, all the black communities to come out. This is a fight we must all join hands to fight, to advocate for. This inhumane treatment to our community, people of our pigmentation is unacceptable. The time for action is now. Thank you. Thank you. Yeah, so ladies and this is just Let's talk to this media guy. some, as bad as it is already. Mo rò pé ẹ ń bá wọn ká lọ ó dẹ̀ ń yé yín. Ṣé máa rí wípé fídíò tí a kọ́kọ́ wò lẹ́ẹ̀kan yẹn, lára àwọn tó kúrò níbi tent tán fi wọ́n sí yẹn, àwọn ló sá lọ sínú shopping mall yẹn láti lọ máa sunbẹ̀. Ká má fojú wò wípé àwọn tó ń mu nǹkan leléyìí o. Mo dẹ̀ sọ nínú other video bóyá bíi 2 weeks ago yẹn wípé wọ́n pọ̀ nínú UK yìí náà o. So many of them library làwọn máa ń lò, àwọn 24 hours library yẹn. Because owó ilé tán san kán tó kúrò ní Nàìjíríà, owó ilé ti expire bóyá bíi 2 months ló san. Wọ́n débi nǹkan tán láwọn fẹ́ bá, wọn ò bá bẹ́ẹ̀ mọ́. Wọ́n rò pé bóyá iṣẹ́ everything báyìí, àwọn tó ń bá wọn ṣe visa ìrọ̀rùn ló bá dé náà sọ gbogbo ẹ̀ sí. Ẹlòmíì parí course ọdún kan yẹn gan, ó tún wà nínú hílàhílò. Àìmọye ẹni tó jẹ́ pé ó ti ní, ẹ jẹ́ ká máa bọ́lẹ̀ èlò, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Àbíkẹ́ fúnra rẹ̀. You know that it's going to get worse. The snows are not yet here. And I'm just trying to imagine, how are these guys going to survive in this tent when the snow eventually comes? Ladies and gentlemen, no one, I still repeat, no one should be made to live under these inhumane conditions regardless of the circumstances that brought them here. Now, ẹ jẹ́ ká wá lọ torí time yẹn ti ń lọ. Mo dẹ̀ ní àwọn nǹkan tí mo gbé wá síbí báyìí tá ìfẹ́ sọ̀rọ̀ lé lórí. There's some. Let's switch gears now and speak about Abike Dabiri visited and shown that the willingness to help them. And hopefully, we pray and hope that they will get out of this situation. It really is not quite a pleasant sight to behold. And we thank the Nigerians who have been supporting them. We thank you for the stuff that you do for us and the main that you're going to be doing for us. We appreciate it, though. Thanks. And we just got good news to our brothers. We've been working behind the scenes, though we're not on camera all the time, but that's fine. My name is Pastor Vivian Etuka. I'm the founder of Better Food Bank. And by virtue, I had a meeting yesterday with the Peel board. The Peel was, they were doing the budget, and Mayor Brown has promised us that by next week, fingers and toes crossed, we should have about 800 beds that will become available, so they will be able to be sitting somewhere else and being able to. You will need to endure. Don't have any. That was the video which surfaced online, which we can see vividly. Honorable Abike Dabiri Erewa, 6-7, sometimes up to -10 in that region. What was the situation like? Why were they there? Thank you, Sheon. For me, I was invited by Nigerians in Brampton in particular to visit and come and see what was going on there. And day one, we saw very amazing businesses by Nigerians in Brampton. I mean, entrepreneurs, Wale Rabiu owning a bakery, there's a whole lot of them doing amazing things in Brampton, and we were received by the mayor of Brampton. But of course, I could not leave without visiting the Nigerians in the shelter. Last week, a Nigerian died in one of those shelters. Even me, being a visitor, I could barely survive 15 minutes in the cold. So not to talk of being in that cold
sleeping overnight. So we went to the shelter, and that's just one shelter. What you showed was just one shelter of Nigerians. Africa, well, people generally... Apologies, Honorable Abike, for cutting in. Shelter might not be a language that a lot of Nigerians are familiar with. If you can just explain what a shelter is, because shelter here is a house where ordinary and normal people live in, those who are okay. Okay, shelter, where you saw that I visited, means a place where when you come to Canada, you get to the airport, you now hold your hands up and say, hey, I'm here, but I have nowhere to go to. No matter your circumstance, they're going to be kind enough to you to say, okay, we'll put you somewhere. So that is a shelter. So what you saw there were Nigerians who got there without proper documentation, who went there and said they're coming as tourists. And then some exceeded their tourist visa and say, I'm not leaving your country anymore. So that is a shelter. So what Canada does is take you somewhere where you will stay. And then you're going to say, well, I want to be your citizen. I want an asylum. The rather than send you back immediately, they will listen to you and say, why do you want an asylum in our country? Then if you convince them, they'll say, okay, we can give you a place to stay before we take a decision on you. That is a shelter. So Canada is overstretched from what we found out, with many, many people, saying that, they want to stay and they don't want to leave. So they put you where they can put you. So when they put you there, what we did was went to visit them, give them food, a bit of support. And you saw Wale Rabiu, owner of Agege Bread, give them bread. There's a lady there, Pastor Vivian, who runs a food bank to give them food so that they can eat. And then the mayor of Brampton, whom we met earlier, had said he's going to provide 800 more beds. So what you saw there, in the evening, they're going to put their mattresses on the floor. Wherever you find yourself, then you sleep. So that's the external view of the shelter. So on the floor in the evening, 800 people, 1,000, I don't know the number, but you're going to put your bed, and don't forget that not just Nigerians, you're going to put mattresses on the floor if there are mattresses. If there are no mattresses, you're just going to sleep on the floor. So that is what a shelter is. And for us, the advice, and here's a very important message, which I took to them. The Nigerian government cannot help you, but we can sympathize with you and say, for the next person, hoping that, let me run abroad and then raise my hands up. Nigerian government cannot help you. Mo wo program kan bóyá 3-4 days nísìnyí kí n tó ṣe program tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí fún ẹni tó lórúkọ nílẹ̀ Yorùbá, torí onítọ̀hún yẹn ń ṣe business ni mo mọ̀ pé ẹni tó wá polówó ń bẹ̀ òun polówó ń bẹ̀ lọ́fẹ̀ẹ́, kò yé yín sìn, tó ń ṣe polówó tó ń sọ wípé àwọn Japa àwọn Canada visa tó wà nílẹ̀, àwọn tó ń sanwó tó ń tí wàá gba visa yẹn wípé kò ń ṣe 20 tó ń dẹ̀ ń kà á ní ení èjì ẹ̀ta, wọ́n kà á dórí bóyá bíi 15. Ẹni tó wà nínú wọlẹ̀ ọmọ ẹni tí mò ń sọ yìí, ẹni tó jẹ́ wípé àwọn ni ayé ń gbóhùn wọn lọ́wọ́lọ́wọ́, ohùn wọn ò dẹ̀ ní wọlẹ̀, ohùn wọn ò ní parẹ́, ẹni iwájú wọn ò ní dọlárẹ̀ yìí. But wọ́n ṣèpolówó yẹn, mo kàn wò wípé àwọn tó wà ní Nàìjíríà, àwọn ṣe business wọn ni. Orí platform tó bá ti wá ṣèpolówó náà, àwọn náà ń ṣe business wọn náà ni. Gbọ̀ngàn tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, tí n bá padà dá tó bá jẹ́ bí òwe ẹ ṣàforíjì fún mi. Àbí bóyá bóyá máa ń sọ nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, 50% nínú àwọn tó ń lọ sẹ̀, wọ́n ti ta orí èèyàn, wọ́n ti ta ara èèyàn, wọ́n ti ẹlòmíì gan ti fi nǹkan gbá ìyá ẹ̀ láyà, ẹlòmíì ti ta lé mọ́ ìyá ẹ̀ lórí. So many things ni wọ́n ti ṣe. Kí ni ìgbésẹ̀
aláwa fúnra wa la jẹ́ ọ̀tá ara wa, àwa fúnra wa là ń ṣera wa, èyí tíjọba ń ṣe nínú ẹ̀, ìjọba ń ṣe 50, àwa gan náà ń ṣe 50 náà ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún èèyàn kan lénìí, Nàìjíríà ò dá. Ní last year, according to report, ní UK yìí 73,000, not 73 o, no 50, 60, 73,000 àwọn èèyàn ló gba visa wá kàwé nílùú iná Japa ní last year. Sọ yẹ́ yìí o, mi ò sọ lórí ti yẹ́ yìí, mi ò gbọdọ̀ sọ lórí o, torí ẹni tó bá lọ wo yẹ̀ wò wá o. Ti last year o, kẹ wá wo iye oní 4 million, oní 3 million. Ká má wá rí àwọn kan tó fẹ́ gbé ìgbésẹ̀ wípé àwọn tó ń lọ yìí gan ara ni wọ́n. Tí 73 yẹn tó kúrò ní Nàìjíríà, bóyá 3,000 orí ẹ̀ ló máa padà wá sí Nàìjíríà. Gbogbo 70 tó kù yẹn, 70,000 tó kù yẹn, àwọn máa ṣe ẹrú òyìnbó again. Òyìnbó ò wá kó wa lóko ẹrú mọ́, àwa fúnra wa la wá sóko ẹrú. Ẹ gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ, àwọn tẹ́ fi síbẹ̀. Àwọn tó ní kí mo wo program kan ní bóyá ti Germany ni, tíjọba Nàìjíríà ń béèrè, tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó ń béèrè lọ́wọ́ ìjọba ibòmíì pé àwọn fẹ́ bá wọn jọ láṣepọ̀ business. Kán gbé companies wá sí Nàìjíríà, ẹ gbọ́rọ̀ burúkú. Ọ̀rọ̀ burúkú lẹ́nu àgbàlagbà, mi ò sọ́rí láti sọ. Ìlú tí ò síná, ìlú tó jẹ́ pé àwọn tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń ṣe business nínú ìlú yín gan, àwọn ń kó páálí lọ, àwọn ń kó ọrọ̀ ajé wọn lọ ni. Ṣé rí gbogbo orin tó ń rìn kó má dàbí pọ́n sọ̀rọ̀ ni o, mo ṣì ń gbé ọ̀rọ̀ wọn, ẹ̀yin ní sùúrù, ẹ jẹ́ ká túbọ̀ gbọ́ díẹ̀ lélẹ̀ kí n tó stop ẹ̀. Ìlú tí ẹ̀ níná, gbogbo ẹ má tí jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ kí mommy calm down, mommy calm down, calm down. Calm down, mommy, calm down. Seek a shelter. Some said, oh, we're being persecuted by Boko Haram. Some said, we're being persecuted because we're gay. Now, here's the thing. They know the truth. They know you're not being persecuted because you're gay. You have cross-dressers in Nigeria who are even on social media telling you that they are cross-dressers. So they know the truth. At the end of the day, if they deny you that asylum, they're not even going to deport you. They're going to leave you. Then trouble starts. How do you survive? You're not even going to survive. Then you get into trouble, you're going into fraud and all that, and then you're going to prison. So our message is, if you're planning to do that, desist from it. Because there's no point. And those people you saw, they're paid for tickets. It's not cheap buying tickets, even an economy ticket to anywhere in Europe, not talk of Canada. So they paid. One of them told me that he sold his property to get there. So if you sell your property, wọ́n sọ fún ẹ nǹkan tó mọ̀ tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ọmọ Nàìjíríà ni ẹ́. Wọ́n ẹ̀ṣẹ̀ ń sọ fún ẹ pé èèyàn kan ta property ẹ̀ láti travel out. So wọ́n ẹ̀ṣẹ̀ ń sọ fún ẹ pé ní ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀. Àwọn pípò yìí ò kí ń rò ó. Ẹ tiẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìwòyí 30 years ago, 40 years ago, Ọlọ́run mi mọ̀ pé ó máa gbé mi dé ibi tó gbé mi dé, kí tiẹ̀ wá fi ṣe ìmoore fún àwọn ènìyàn. Yàtọ̀ sí àwọn ẹbí yín tẹ́ fi máa ń ṣe ìmoore fún, kẹ́ gbé ẹbí yín ga, kẹ́yìn dẹ̀ lọ ra ilé kákàkiri, kẹ́ máa mówó tó yẹ káwọn èèyàn 20 kó ń lò kán fi jẹ́ èèyàn, kẹ́yìn kẹ́ fi wọ flight ní láàárín ọ̀sẹ̀ kan. Ẹni tó tún jóbìnrin ló ń sọ̀rọ̀ yìí o, ìwọ tó mọ pains tóbìnrin go through. Ìwọ ló tún wá bọ́ sáyé ayélujára tó bá lè sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ panu mọ́. Kẹ́ sọ wípé òkè ẹ má jẹ́ ẹ̀rọ interview kọ̀ lélẹ̀, èmi náà mọ nǹkan táwọn èèyàn mi tó ń go through. Have 10 million naira. Why would you want to now go to a shelter, a homeless place, saying that you're being persecuted in your country? So that is what I'm going to say there. The kind of honorable, and I know that you do not deal with only one country. You have your connection in several countries of the world where we have Nigerians who are residing.
And you see a lot of shelters across, I mean, even in Washington, D.C., you drive, as you're coming from Virginia, from the airport into town, you see shelters all the way. In New York, you see a lot of shelters all the way. In fact, Dallas, where you are, you see a lot of Nigerians. You'll be shocked how many of Nigerians who are living in that country. But the question is, the kind of frustration that a lot of people face. I mean, some people have jobs. It may not be paying them as much, but they are so frustrated and feel that there is a greener pasture out there that they can, and no matter what you tell them, they still want to experience it. What do you tell these kind of people who feel that Nigeria is not giving them the real deal? Shaun, that's why we're talking to you this afternoon or evening. You're looking for a job, but you go to a place where you're going to die, most likely. You're looking for a job, but you're going to a place where you're not going to get a job. You're looking for a job, but you're going to a place where you're going to sleep on the streets. And then who knows? Because àwọn ẹlòmíì gan prefer wípé káwọn lọ síbẹ̀ gan káwọn kúkú kú gan. Because tó bá kú sí Nàìjíríà, wọ́n máa jí òkú àwọn ni, wọ́n tún máa gbé orí àwọn lọ ni. Àìmọye ẹlòmíì tó ń bẹ̀bẹ̀ pé kóun tiẹ̀ lọ kóun má padà wá, ó bẹ̀ òun. Ṣé bí fídíò kan ni mo gbé wá bí 2 weeks ago tí Professor Lumumba tó ń sọ̀rọ̀ lé lórí pé ọmọ Nàìjíríà ni gbogbo wọn wà tó ń fi kíní foil paper tó ń fi wrap wọn tó gbé ọmọ sọ́wọ́ tó wà lójú agbami tó ní kàkà tóun bá máa fi padà sí Nàìjíríà kóun kúkú kí lẹ̀ ń sọ yìí? What happens to you thereafter? So here's the thing. I agree that government must ensure that the environment makes it possible for you to at least, be able to say, well, I can survive here and there. But the key thing here is awareness. And that's my message. The awareness for that next person who says, I'm just going to jump on a plane. Awareness yìí tó wá jẹ́ pé ẹ̀yin náà ń ṣe awareness wípé ẹ gbà wá iṣẹ́ tẹ́ gbélé mi lọ́wọ́, àwọn èèyàn ń kú, ìyà ń jẹ àwọn èèyàn, kí la lè ṣe fún àwọn ẹni yìí? Kí ni tó bá jẹ́ òyìnbó ni ọ̀nà ibi tó máa gbà nìyẹn. Gbogbo àwọn tó ń wọlé left right, òyìnbó ṣe àpéjọpọ̀. France pé Britico pé France pé Italo pé Britico, ó jọ ń ṣe meeting. Báwo la lè ṣe kinní? Ọ̀nà wo la tún lè gbé gbà? Báwo ni ká ṣe ṣe? Tí ànádà òfin bá tún jáde, á sọ jáde torí pé àwọn lọ́pọlọ wọn pé Ọlọ́run fáwọn lọ́pọlọ. Church àti ibi tá ti fẹ́ sọ Ọlọ́run fún àwa. Kò sọ́pọlọ ńbẹ̀ tá fẹ́ gbé lọ bẹ̀. Òyìnbó ló lọ́pọlọ. Òyìnbó lóòwe pé báwo náà ṣe ní wá jàǹbá àwọn tún lé yín páwọn ò fẹ́ wa lẹ́rú mọ́ nìyẹn. Aláàfẹ́ yín aláàfẹ́ wá sẹ̀, alẹ́ kó wa lẹ́rú sísẹ̀, aláàfẹ́ yín sẹ̀, wọ́n tún lé wa pé èyí tó bá tún wá ráyè bọ́ síbí á ṣe wọ̀nba tán lè ṣáwa nìkan lòyìnbó kọ́kọ́ fẹ́ kó lẹ́rú ni. Ẹni ká ṣe campaign mélòó làwọn ọmọ mi ṣe fún àwọn tán gbéṣẹ́ lé yín lọ́wọ́. Ẹ̀yin pípò iṣẹ́ máa rí ibi dé sí ṣá. Èmi ò ṣe pé mo kàn ń question mo béèrè. Ṣé máa rí ibi dé sí bóyá nílé ayé ni o tàbí lọ́dọ̀ Ọlọ́run o? Torí abiyamọ ló ń sọ̀rọ̀ yìí o. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ má tí ì lọ jìnnà, mi ò ní pẹ́ stop ẹ, mo máa gbé sí ọ̀rọ̀ ẹ̀ wá fún o. Nǹkan tó yẹ kán campaigns a máa gbé wá fún wọn sì yàn. I'm going to cross the desert to go to these countries. It's very tough out here. I'm in Dallas now. And like you said, I've seen too many that are telling me we wish we did not embark on this journey. Ẹ̀gbọ́n nǹkan tó sọ. Àwọn too many. Àwọn gan ti rí débi wípé ọkàn dé ignore tán wá drive kọjá lára wọn ni. Nǹkan tó jú wá lójú rí ohun yìí ni ó pè yín ni. Kí ni àtúnṣe? Kí ni àpérò? Torí ẹ̀ la sọ wípé ẹ̀yin pípù yìí ọ̀dájú ni yín. Ẹ̀yin pípù yìí ẹ kàn ń forúkọ Ọlọ́run. Ẹ̀yin tó bá mú àwọn olóṣèlú wa, tó bá mú àwọn pastors, gbogbo àwọn ìmáàmù, àwọn gbogbo tó pera wọn ní anybody tó bá lóhùn èèyàn Ọlọ́run, ẹ kó. Ibi tó bá ti láwọn ń ṣe èèyàn Ọlọ́run, àwọn ń sin Ọlọ́run, ẹ máa sin adìyẹ ń bẹ̀, ẹ kó àwọn lọ sí prison.
èèyàn ṣètánì ni wọ́n ò nífẹ̀ẹ́ wa torí tó bá jẹ́ pé àwọn náà lọ tó ń campaign wípé àwọn youth wa yìí àwọn teenagers wa tó ń di youth yìí ọ̀nà àbáyọ wo ní ẹgbọ́n nǹkan tí Abike Dabiri tó ń sọ. So you can't stop migration, legal or illegal, but let's reduce the temptation to go and get into a tougher place. So if you're going, there's no problem about that. I have a medical doctor who I met yesterday, who is practicing here. He's frustrated. He says he doesn't like the environment. He says he wishes he was in Nigeria. He says he wishes he was earning, let's say 1 million naira Nigerian money, and then he'll be back home. And I told him that we're working with doctors, we're working with professionals to say what can be done about that. So don't live for don't live for what you call a greener pasture to what I call a redder, if there's any work like that, pasture. Because really, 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 until you get there, before you know what you're going to see. And then don't forget that there are people who are trafficked. There are people who are lied to. I met a guy who paid 6 million naira to a trafficker who promised him employment. But then he got there and realized that there was nothing like that. At that point, you raise your hands up and say, well, I'm stuck. I need a... Oh, no, ni mo ń sọ fún mi tó ti ń ṣe polówó visa. Ní ti Canada tá ń rí life and direct. Ibo lẹ gbé ṣe sí àwọn tó wà ń bẹ gan ò tí ì ríṣẹ́ ò tí ì rílé. Àwọn tí ó ń ṣe ọ̀rọ̀ wípé ń kó àwọn èèyàn lọ sí Saudi nígbà yẹn bó ṣe ń ṣe náà lélẹ́yìí. Bó ṣe ń pa àwọn èèyàn wa tó ń bá wọn sùn ní ìbásùn tíyàwó máa dúró báyìí tó máa ní punishment tí òun fẹ́ fún ẹni tó ń bá òun fọ́ lé ní kí ọmọ òun kó máa bá sùn lójú òun báyìí. Táwọn èèyàn wá ń kú tó ń sin wọ́n sínú compound wọn tí ò sẹ́ni tó ń yẹ̀ wọ́n wò. Nǹkan tí mo mọ̀ ni mò ń sọ yìí. Asylum. So I think it's more about awareness and then being told the truth. Where you're going to ensure that you have a job you're going to, ensure that you have somebody who's going to look after. Gbogbo àwọn tó kó wọn lọ sí Saudi ń gbà yẹn náà ọmọ aburú tó ń ṣẹlẹ̀ níbẹ̀ o ọmọ aburú ọmọ 99.9 nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa ní Saudi Arabia ní Oman ní gbogbo ibi tó ń kó wọn lọ yẹn ọmọ aburú tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa ń bẹ but still yẹ tó bá tún dé Nàìjíríà a tún lọ bá àwọn ìyá wọn àyà àwọn ẹ̀ṣẹ̀ mú èèyàn kan lọ àwọn girlfriend wọn àwọn obìnrin tó gbé síbẹ̀ tó jẹ́ wípé àwọn eléré ìbáṣepọ̀ wọn wọ́n tún máa ní lára àwọn tá a kó lọ nílé ẹ jẹ́ ká pè wọ́n lójú yín sìn kẹ́ lè rí ibi tá a ti ń ṣera wa. Nǹkan tí mo mọ̀ ni mò ń sọ fún yín rescue mission ẹni tó bá lè yàn ní Saudi Arabia 6 years ago 7 years ago 5 years ago béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn group wo ló ń jẹ́ rescue mission. Mo jẹ́ kan lára wọn mo wà nínú admin. Ìwọ tó bá wà ní group kan tó bá fi ẹ́ ṣe admin that means ó máa mọ àtúnyẹ executive group again lẹ́yìn yẹn tó jẹ́ pàwọ̀ executive là wà ń bẹ̀. Mo ti sọ dáadáa lórí ètò mi dáadáa rí. Ẹ béèrè lọ́wọ́ ẹni tó bá wà ní Saudi 5 years ago 6 years ago 4 years ago wípé èèyàn kan parọ́ sọ̀rọ̀ báyìí. Ó máa pe àwọn tó wà ní ọ̀hún kí làwa dẹ̀ ń ṣe láti lè báwo la fẹ́ gba àwọn èèyàn wa sílẹ̀ àwọn ọmọ Yorùbá ní ìmọ̀ bọ̀rọ̀ Yorùbá bóyá ó ti ń sọ fún mi níjẹta pé mi ò rí ọlọ́run àjẹkì lápàtẹ́yọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá yìí torí ọlọ èmi náà kọ́. Ó mọ̀ ó tún máa pe girlfriend wọn yẹn àwọn á gbé fóònù wọ́n ṣáà máa kíra wọn ní kí àbòsí. Àwọn wà lọ́dọ̀ èèyàn kan ni wọ́n ti ẹ̀sẹ̀ kan sọ̀rọ̀ Saudi bákan ó tí o àwọn ló mú mi wá within 6 months ibi tí mo lọ wọ́n ti sanwó mi wọ́n ti ẹ̀jẹ̀ mi lówó ẹ bá mi ṣàdúrà fún ẹ bá mi ṣe kinní kan wọ́n máa brainwash wọn. Ẹni tẹ̀dẹ̀ rí ó ti múra nímúra èèyàn lọ́hùn ó ti wọṣọ èèyàn lọ́hùn ó ti sọ̀rọ̀ èèyàn lọ́hùn ẹ ti rí ní èèyàn orúkọ èèyàn lọ́hùn ganan fi ń pè mí kò fẹ́ dárúkọ ẹ̀sìn ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ ebe yìí náà rẹ̀ sẹ́ pé kí ìwàásù
kó gba nǹkan aburú ó ṣe jẹ́ pé ìwàásù nǹkan aburú ló tún wá fún gbogbo àwọn táwa ń pè léèyàn Ọlọ́run yìí torí tọlọ́run. To you. Ensure that you know what you're going to before you embark on those justices. For Pastor Vivian, there's a lot of work for her. For Marilyn, there's a lot of work for them. For Bayo Adedosu was talking to them there. Ẹjọ́ tó ń lò ó ti ẹ jẹ́ ká lọ síbòmí because time yẹn ti ń lọ. Now ẹ jẹ́ ká kọ́kọ́ complete nǹkan tí Abike Dabiri tó sọ. Tó ní kò sí nǹkan táwọn fẹ́ ṣe tàbí kí ló sọ lẹ́ẹ̀kan náà gbà àwọn kàn lè pìtì wọn nìyẹn nǹkan tẹ́ lè ṣe ó pọ̀ nǹkan tẹ́ lè pariwo ẹ̀ ó pọ̀ nǹkan tó wà ńlẹ̀ pọ̀ jù tíyìn náà lè wá fi sọ̀rọ̀ lọ́jọ́ títí òní ẹ bá mi ṣe ẹ̀ lọ sọ́dọ̀ àwọn pásítọ̀ àwọn gbogbo ẹni tó bá pèrè ẹ̀ ní èèyàn Ọlọ́run àti oníṣẹ̀ṣe ni o àti pásítọ̀ ni o àti àáfàá ni ẹ bá wa gbé lọ sí ọ̀dọ̀ anybody tó bá pèrè ẹ̀ léèyàn Ọlọ́run. Àwọn tó bá ti gòkè àgbà tẹnu wọn ò tí ì fẹ̀ tẹnu wọn bá fẹ̀ tán campaign náà làwa náà ń ṣe fún wọn irú àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ máa campaign fún lélẹ̀ tó bá jẹ́ pé ẹ̀yin àtàwọn pásítọ̀ àtàwọn olóṣèlú ẹ ti jọ fọwọ́ wẹ ọwọ́ irú eléyìí bíi 4-5 ó wà lógùn state ó wà lọ́yọ̀ state ó wà ní gbogbo àwọn state ilẹ̀ Yorùbá yẹn tírú nǹkan báyìí bá wá ń ṣẹlẹ̀ tàbí ó wà ní àwọn tí èèyàn mélòó lẹ rí nínú gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn tọ́lọ́mọ Nàìjíríà yẹn ọmọ Nàìjíríà ni but yálà kó jẹ ẹni tán ló kù yẹn ó yẹ bóyá kó jẹ ọmọ Biafra ó kó jẹ ọmọ Yorùbá ìkànnì méjèèjì ni nínú gbogbo àwọn tó wà ń bẹ̀ I'm pretty sure máa fi ọwọ́ sọ ìyá mo lè gbá bẹ́tì ní orí ẹ̀ gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn tó bá jẹ́ 1000 tipátipá lẹ máa fi rí ara náà tí ẹyọ kan nínú wọn gbogbo àwọn tó kù Yorùbá gan ló máa pé 70 ọlọ́mọdé àkàgbákò àwa là ń ta property wa àwa ta fún àwọn ọmọ Ìgbò at the end of the day àwa wá sílùú òyìnbó Ọlọ́run jẹ́ àrílédé sí àwa di mìrẹ́ǹt àti ta ilé láti lè sọ pé a fẹ́ lọ ìlú òyìnbó ọmọ Ìgbò òun ra ilé òun fi because àwa Yorùbá àníranra wa lọ́wọ́ àwa máa ń fòyàn jẹ ní à ń kóyàn bó ṣe ń pẹja òun dẹ̀ la ní káwa táwa wà nísìnyí tá ti ń gbọ́ gbogbo ẹ̀ ká tiẹ̀ bá kinní yẹn jẹ́ kó má rí bẹ́ẹ̀ ká rọra wa lọ́wọ́ ṣe wọn bá tó bá lè ṣe kó dẹ̀ fèyí tó bá kù sílẹ̀ but àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé tí máa ń sọ fáwọn èèyàn ó lè jẹ́ pé bóyá torí pàwa náà àti wà ń lo òyìnbó àti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì Ọlọ́run fi wá ṣe lẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta bóyá tó bá jẹ́ Nàìjíríà náà la wà là kúrò ńbẹ̀ bóyá làákàyè wa àbá tún dọ̀ jù báyìí lọ bóyá òun bá má rí báyìí because ara Nàìjíríà bóun ṣe máa tí nǹkan ní ọmọ ṣe tí irú ara Nàìjíríà ti irú nǹkan tèmi àti yín tá à ń ṣe gbogbo àgbéyẹ̀wò tá à ń sọ tẹ́lẹ̀ mi bá kọjá ni àwọn eléyìí ọmọ níṣẹ́ láì lè yíṣẹ́ lo ìbò ṣá mọ ẹni kinní kan báwo ló ṣe ń ṣe náà àwọn eléyìí ò níṣẹ́ I'm pretty sure ẹpọn ọmọ ìdẹ mọ pé èyí tó jù nínú àìníṣẹ́ tó ń pè wá yẹn ọ̀run ara wọn gangan òun làwa gbé sórí tábà tiwa sọ́wọ́ ojú tó máa fi ọ̀pọ̀lọpọ̀ wọn ojú tó máa because ọpọlọ ìrònú wọn ni wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí kò ń ṣe mímọ̀ ṣe èmi àti àárí lanú gbà àánú òun la rí gbà. This lightning arrestor is designed in a way that it will. This guy right here wants to power the whole of Africa with a single strike of thunder, and I'm here today to ask him how. This is scientist Emma. Hi, my name is Emmanuel Obayagbona. And he believes he has a solution to Africa's energy crisis. With a single strike of lightning, we can power the whole of Africa for 5 years and 47 days. As at the time of creating this video, Nigeria and many other African countries do not have constant electricity. But this guy believes that with a single strike of lightning, the whole of Africa will be energy independent for 5 years and 47 days. Thunder comes with an average power of 20 billion watts. Right here in Nigeria,
we are generating 330,000 volts. When I heard about him, I decided I want to learn more about his invention. I don't know much about electricity, but I'm sure he has a lot more to show us. I traveled for 2 days to meet scientist Emma, and I only have one question for him. How? Thunder lightning occurs in African country and it occurs over 120 million times per annum. That means with just a strike of lightning, we can capture this a little segment of the lightning energy, harness this energy, store it, convert it from static energy to electrical energy, and then transmit it into the national grid, where the whole of Nigeria we have light. And then in other African countries where we experience more of lightning, we can now build a project there to trap this lightning, harness it, convert it, and then we'll connect it to their grid so that other African countries that experience lightning can also enjoy free electricity. Although I know nothing about electricity, but he's giving numbers and it's looking convincing, so I want to learn more. This is a blueprint on how lightning can power the whole of Africa for 5 years and 47 days. Now, this area here is the trapping zone. Now, this trapping zone consists of the lightning arrestors. The lightning arrestors are ẹ wo orú eléyìí, mo kí yín o, mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ẹ wo orú nǹkan tí ọmọkùnrin yẹn, wo orú nǹkan tó ń sọ yìí. A ti rí irú ẹ̀ mélòó lẹ rí ní national TV. Irú ẹ̀ mélòó ni àwọn Abike Dabiri náà sọ wípé òkè ẹ̀yin tẹ́ pera yín ní tájọ́ ń ṣiṣẹ́ papọ̀, ẹ̀yin colleagues mi. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀yin tẹ́ tún pera yín lèèyàn Ọlọ́run, tẹ́ ti fi gbogbo ìdajì Nàìjíríà dá ilé Ọlọ́run sílẹ̀. Gbogbo àwọn ọmọ tó ń jápa tí 75% wọn tó jẹ́ pé ó ní nǹkan owó tó fi wá gan, ó lè òyìnbó gan ò ní savings. Tó bá pẹ́ tún lè ṣe, tó ní kálukú máa wà òkè tó jẹ́ pé tó bá tiẹ̀ ní ó kúrò, wọ́n máa bá wí. Bọ́tá ló fẹ́ bá èèyàn kan wí. Ìwọ tó bá ní 6 million ní last year, ó ti wà níbi 3 million ní year tá wà yìí. Ó decrease tàbí increase ni. Ṣọmọ tó jẹ́ wípé ẹbí ẹyọ kan oṣù náà dá gbogbo owó fún wípé ìráre yìí ti ń pọ̀ o, everything ni ò lọ déédéé o. Ìyá wa tó rán wa lọ sílé ìwé, òun sanwó pension fún wọn. Ọ̀rọ̀ yìí ò gbọdọ̀ rí báyìí. Gbogbo owó tó pé ẹ jẹ́ ká ṣe jọ, wá tètè máa lọ. Bọ̀ tó bá jẹ́ pé kúkẹ́ bí èkó yẹn kó tiẹ̀ wá wà òkè ní 60%. Àwọn nǹkan tó yẹ kó máa campaign fún leléyìí o. Mo ní tó bá ṣerú eléyìí f'Ogun State, irú ọmọ yìí kó má ràn wá lu òyìnbó. Káwọn wá invite àwọn China, àwọn UK, àwọn nǹkan kan, àwọn private one tó lè kọ́, tó máa wá sọ nǹkan tó ṣe, tó máa sọ di ńlá, tó máa lè fi jẹ́ àǹfààní ìwọ̀nba èyí tó kù tó fẹ́ yọ kúrò tàbí nǹkan tó fẹ́ fi kún, tó máa ṣe, tó dẹ̀ máa generate income, tax tó máa wọlé, tí náà máa lọ. Ẹ wò olú tí náà ò sí tán láwọn ń lọ sí gbogbo àgbáyé pé kán gbé business wa. Ṣe rí pé wọ́n kàn máa ń kàwé fún wa lórí afẹ́fẹ́ ni, tó lọ́ rè pé ọpọlọ wa ò ṣiṣẹ́. Wọ́n rò pé gbogbo àwọn tán ti sọ di do as I say tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n rò pé gbogbo àwa táwa ń tà náà ọpọlọ wa náà kú bíi tiwọn ni. Wọn ò dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ń rí sí gbogbo Nàìjíríà, nǹkan tó ní káwọn pásítọ̀ kan ṣe fún wọn, tán fi mú yí oníkálukú tán mọ what to do. A ní epo 1 litre tán bá sọ di 2,000 ní Nàìjíríà, 2 weeks náà máa fi pariwo, á dẹ̀ máa rà bẹ́ẹ̀. Á máa rà lọ bẹ́ẹ̀. Èmi ò gbírú ẹ̀ rí. Ẹni tó ń darí àbárù, ó ní union, wọ́n wà ní under ẹgbẹ́ kan. Ẹni tó ń gbowó, ẹni tó ń tọrọ bọ́rà gan, ó ń já tíkẹ́ẹ̀tì fún. Ká má wàá rí àwọn èèyàn kọ̀ọ̀kan nínú gbogbo àwọn tí wọ́n ní tó ń kó gbogbo wọn. Ebí èèyàn kan ló máa kó jọ tán fi wá sọ́ di ẹgbẹ́. Kó má wàá lè panupọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá nation kan la wá ń sọ. Wípé ẹ̀yin kẹ́ má tiẹ̀ kú ká tó gba Yorùbá nation. Kẹ́mi yín tiẹ̀ ìwà láyé òun là ń bá yín sọ. Kẹ́ má wàá tò jáde wípé àní ó ti fẹ́ kú tó sẹ̀ ẹ́ gbà wá.
wọ́n kàn máa kùn ni ẹ ṣáà rí rálì tán láwọn ṣe lọ́jọ́ ẹja tí wọ́n ò kíní kan ṣe túbọ̀ nǹkan kan wọn that is Nigeria for you, that is our Nigeria people for you. Gbogbo èyí táwa ń ṣe tá à sùn lọ́sàn-án tá à sùn lóru ọ̀pọ̀lọpọ̀ wọn fi wá ṣe yẹ̀yẹ́ ni bí ìgbà tó jẹ́ pé àwa gangan ni ìyá nǹkan yẹn ń jẹ. And I'm pretty sure pé 75% nínú wa wọ́n máa sọ pé àwọn ò lọ sí Nàìjíríà tí nǹkan kan ò jẹ́ ní ṣẹlẹ̀. Tọ́wọ́ láwọn ò sẹ́ǹdì owó gan tí nǹkan kan ò ní ṣẹlẹ̀ oníkálukú á máa ṣe láìpẹ́ bó bá ṣe rí lọ́hùn ni. Ilé làbọ̀ sí mi oko wọ́n ń béèrè lọ́wọ́ èèyàn kan nílé ó ní kò ní dáa fúnlé ilé ó nílé ebola lọ sí mi wọ̀ tó ń bá lọ bá ẹni tó bá ní bẹ́ẹ̀ náà ló jẹ́ pẹ̀lẹ́ ẹni tó bá lọ kó máa rí plane báyìí kan ní plane lélẹ̀ wá wọnú plane ikú lélẹ̀ á ní ẹjọ́ ẹ ràn òun lọ́wọ́ ẹ pa òun ẹ ràn òun lọ́wọ́ ẹ ṣòun lóore ni kò kàn yín sí láti fọwọ́ ara òun gbẹ̀mí ara òun ni ẹ ṣòun lóore ẹ fún òun lórí tàbí kẹ fún òun látẹ̀yìn ẹ ràn òun lọ́wọ́. It's not funny bó ó kò pààyàn lẹ́rìn ni kò funny. Kò funny. All connected via issue of the mask. Now, this lightning arrestor is designed in a way that it will capture a particular segment of the charges from lightning, which comes with over 330 million volts. But the lightning arrestor is going to filter 1 million volts from the 330 million volts that comes with lightning and channel it here to the storage zone or the harnessing zone. Now, this harnessing zone stores a maximum of 5 megavolts. When I say the harnessing zone can store a maximum of 5 megavolts, is that it's built by the Russian, to be built by the British, Germany, China, or US, who is going to build a harnessing zone. So this harnessing zone here can store energy for a year and 7 days. We have about 5 harnessing zones here, which can store the energy for 5 years and 47 days. Here, we have the sensory zones. This sensory zone makes sure that it allows only 1 megavolts from the 5 megavolts stored on this storage zone to go to the conversion zone. The conversion zone here converts that 1 megavolt static energy. Thunder lightning comes with static energy. So it converts the static energy into current energy and then send it down to the transmission zone. The transmission zone here steps down that 1 megavolt charge into 330,000 volts, and from there it's being stepped down again to 132,000 volts. From here it steps down, that's the substation, it steps down again to 33 kVA, and from here it steps down again to 11 kVA, and finally it steps down to 415. As someone with zero electrical knowledge, I don't understand anything he's saying here, and I know that many of us who are watching this video do not understand either. So I asked him to show more practical example. Yes. Ẹ máa rí wípé ẹni tó ń sọ̀rọ̀ yóò mọ nǹkan tó ń sọ. When you know what you are doing, it's going to be flow and flowing and flowing. Ó tiẹ̀ ní fi ẹyọ kan pé méjì ni. Ìyẹn ló fà náà tó jẹ́ pé tó bá rí ẹni tó bá pera ẹ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀, tó bá mọ kò máa rí pé báwo ẹlòmíràn ìbọ̀wọ̀ ẹ̀gàn báwo lẹ ṣe máa ṣe náà ẹ bá kó nǹkan kan sẹ́nu ni. Because tó bá ti mọ nǹkan tó fẹ́ sọ, ó ti mọ nǹkan tó fẹ́. Irú bí mo yẹ sọ̀rọ̀ yìí sí, mo ti mọ fídíò tí mo fẹ́ gbé wá, mo ti mọ ọ̀rọ̀ tó jọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló yẹ jẹ́. Ẹni tí ò bá ṣe nǹkan tèmi ń ṣe kò lè mọ báwo lè fẹ́ ṣe, bẹ́ẹ̀ náà lẹni tó sọ̀rọ̀. Ẹni pé tó lọ ṣe interview fún ibo làwọn Abike Dabiri wà. Where is Abike Dabiri? Where is Jagaban? Ṣé gbogbo kíní yìí náà mọ̀ tẹ́lẹ̀? Ẹ gbà mí ẹ rà mí kalẹ̀ náà. Ẹ wo àwọn tó sọ fún wa wípé àwọn fẹ́ lọ kọ́ kẹ́lẹ̀ mọ wípé mo ń bọ̀ mo ń gbé bọ̀ ń sìn àní pé mo máa gbé wá ẹ máa rí pépà tó ń kà fún wa ẹ máa fi mọ̀ pé pépà ló ń kà I will do this I will do that ó ń lọ sókè ó ń kà bàbá ń ṣiṣẹ́ gan bàbá mọ nǹkan tó fẹ́ wá ṣe bàbá kórúkọ wà nínú pépà òun ni bàbá á dẹ̀ try tó bá bá yín ṣe 20%. Ìjẹ̀bú fọ́ṣọ̀ bọ́ náà ṣó lọ́ọ̀kì kó bọ̀ náà ṣó lọ́ọ̀kì kó wá bá yín ṣe 20%. Kò sí nǹkan kan tá lè fi kún nǹkan tó wà nílẹ̀ ju wípé kí ìyanu kó ṣẹlẹ̀ kí Biafra káwọn dúró káwa Odùduwà náà káwa náà kó lóhun kó lè
àní island Dublin ò tóbi tó Ìbàdàn, ó dúró ó kúrò lẹ́yìn but àwọn èèyàn wa tó wà nílé àwọn aláìmọ̀kan ló pọ̀ jù, àwọn tó tún wá mọ díẹ̀ ìyá kan tó dé òun ló tún wá da iyẹ̀pẹ̀ sínú gàrí fáwọn èèyàn ni òun ló jẹ́ kí ìrìn àjò 2 years wa tó fẹ́ di 6 years mọ́ wa lọ́wọ́. Àwọn tá à ń sọ à kì í ṣe wèrè àdẹ̀fẹ́ ogun kíní yóò ṣẹlẹ̀ rí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni ọ̀tá Ọlọ́run làwọn ẹni yìí gbogbo wa náà dẹ̀ la mọ̀ wọ́n tún wá jọ̀tá ọmọ ènìyàn àwọn àtàwọn pásítọ̀ torí àwọn pásítọ̀ gbogbo ẹ bá bínú pé mo ń pe pásítọ̀ ẹ jẹ́ kí n máa kó wọn pọ̀ àwọn tó pera wọn léèyàn Ọlọ́run èèyàn àṣetánì ni wọ́n àwọn àtàwọn olóṣèlú àwọn náà wà nídìí ọ̀rọ̀ wa àní ilẹ̀ tó ń fi sọ pé àwọn ń ṣe ilẹ̀ èèyàn Ọlọ́run ní Nàìjíríà kó gba ìdajì lọ́wọ́ wọn kó fi ṣe company fún irú bọ̀bọ̀ yìí àwọn èèyàn á ṣiṣẹ́ àwọn èèyàn á mọṣẹ́. A practical demonstration on how the lightning can be trapped, harnessed, stored, converted, and transmitted. This place represents our lightning arrestor. Now, these lightning arrestors, we are going to have up to 500 pieces, and we are going to place them at various strategic areas that are prone to lightning. Because lightning may either come from the north direction, east direction, west direction, or south direction. That's why we're going to have up to 500 masks so that the areas that are prone to lightning, that these masks are being fixed. When lightning comes from any of this region, it captures the lightning and then it transmits it down to the harnessing zone. Now, this area here is the harnessing zone. We're going to have up to 5 harnessing zones. This harnessing zone now is built to store energy for 5 years and 47 days. Yeah, per strike of lightning. Now, right here, we have the sensory zone. This represents our sensory zone. Remember, this is a practical demonstration on how it works. Now, this sensory zone here senses the energy stored here. When it is fully charged, automatically, it will repair energy that is coming from the lightning arrestors. That means energy from here can no longer come to the harnessing zone because the sensor has cut off the harnessing zone, and the harnessing zone is no longer receiving energy from the lightning arrestors. Now, from here, it goes down to the conversion zone. This conversion zone here takes 1 megavolts from the 5 megavolts stored in this harnessing zone. The 1 megavolts here is further converted from static energy. You know, thunder lightning comes with a static energy. So it converts the energy from static energy to electrical energy, and then it goes down to the transmission zone. This transmission zone here steps náà mo kí gbogbo wa wípé akúbojú ọjọ́ ṣe rí ká tó gbé ètò kù wá ẹ jẹ́ ká sáré lọ ṣe kọ́fọ́ fíì. bí ọdún yìí ṣe ń lọ sópin ká kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún yabo kó sì mìrìngìdè fún gbogbo wájú tàtẹ̀yìnwá lọ ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kọ́ ọ̀jọ̀kẹ́ ètò à ń tẹ̀lé ní Sabi Lifesaver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé tọ́dún fi ń dùn tó ń yabo tó mìrìngìdè fáwọn náà pẹ̀lú ní Sabi Lifesaver Foundation a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtòjọ ọdún lọ́kàn ọ̀jọ̀kan báyìí fún àwọn arúgbó wa opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa kí ètò Remember in December wọ ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú bó sì rẹsì lẹ́ni tàbẹ́wà iṣu tàbí sẹ̀mó epo òróró àbí magí ó sata lẹ́ni ni tàbí yọ̀ ó jásọ lẹ́ni tàbí bàtà lẹ́ni owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé lórí ètò Remember in December wọ ọdún yìí ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Bremen Street opposite Methodist Church Sabo Ṣàgámù Ògùn State tó bá ṣe lókè òkun ni ẹ pe Dr. Sabi lórí ẹ̀rọ wọn tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́ tó bá ṣòwò lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 account name Sabi Lifesaver Foundation bank FCMB ẹ ti lè ràn wá níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún nìkan ọdún nílé léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ́yìn gan bá wà pẹ̀lú lórí ètò Sabi Lifesaver Foundation wà láyé síwájú
síwájú sí i ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pè home coordinator wa lórí +234 812 575 4494 bí kẹ́ pè +234 708 434 5696. bákan náà ni ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Sabi Lifesaver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gidi fún gbogbo wa. ọdún yá mi gidi. Unique. We are here not. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń kọ sínú ìwé. Tẹ́ bá rí nǹkan tó ń sọ ń ṣe máa rí pé àwọn nǹkan tó ń kọ sínú ìwé ni. Mo yìí ń gbé tọmọ wọn bọ̀ o. Àwọn ọ̀nkà fún wa ni gẹ́gẹ́ bí wọ́n ṣe fáwọn olórí tó kù. Bọ̀ mo fẹ́ lọ pọnmi, mo fẹ́ sebẹ̀, mo fẹ́ travel. Sebẹ̀ yẹn gbé wá ká jẹ́. Kí n tó ra. A ní Nàìjíríà ò ní ná, kò ní ọ̀nà. Nǹkan méjì yẹn dẹ̀ ló lè jẹ́ káyé kán bá wa ṣe business. Ẹ̀yin wá rò pé ẹ lè jẹ́ kó try ẹ̀ náà, ṣé rò pé ojú ń tù wá ni, ṣé rò pé orí wa kú ni. Ká tiẹ̀ kọ́kọ́ rí iná wípé òkè owó tán gbé fún yín nínú Ogun State or Ọ̀yọ́ State or Ọ̀ṣun State, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ ṣe gbogbo èrè àyẹn náà, owó mọ́tò tẹ́ ní kí n rà, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ ṣe náà kí náà. Talk politics. We are here to present a future to you, a future of a country that is so rich, endowed, and highly populated, very dynamic, unique in its culture, unique in our tradition, unique in our ethnicity. Country, we determine that we make our prosperity possible, if only. Wọ́n nílé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, ṣé rò pa gàn ni? Òyìnbó dùn lẹ́nu yín, grandma yẹn sweet, ọkọ fún yín ni. Ẹ kọ́kọ́ ṣe àwọn nǹkan táwa náà máa fi nígbàgbọ́. Àní kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo àwọn aláwọn ọ̀nà ibì kan wà. Mo fi Ọlọ́run tó ní, gbogbo wa lámọ̀ náà. Àwọn ibi tó ti bí wa, káwọn tó ti bí grandma wa. Kán tó bí wa, ṣe nǹkan kan sí ọ̀nà yẹn. Lẹ́yìn ìgbà tó tún bí wa tán, ṣe nǹkan kan sí. Àwọn ará ìlú, àwọn náà bu yẹ̀pẹ̀ sí, tójò bá tún ṣe kíní ìjà tún máa wà. Àdúgbò sádùúgbò ló ń dáwó, wọ́n máa ṣe kọ́tà débì kan, wọ́n máa stop ẹ̀. Àwọn tó kù ò ní ọ̀hún rówó láti san. Àwọn tó ti gbẹ̀yìn, àwọn tún máa jẹ̀yà, ó máa ṣe ìkẹ́tì ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀. Láwọn street kan wà, àwọn kọ̀ńténà yẹn wọ́n fẹ́ máa ta nǹkan bẹ̀, àwọn tó fẹ́ máa já nǹkan fún wọn yẹn, ìnira ó jẹ́ kò lè wá òkè fún wọn láti wá àwọn truck wọn wá síbẹ̀ láti lè wá já ọjà fún wọn. Ẹ wo ìnira yẹn. Irú àwọn ẹni yìí dẹ̀ rèé, wọn ò lówó láti lọ rẹ́ǹtì shop. We use that God-given opportunity of diversity for prosperity of Nigerians. We're sure to do that. That is where I'm standing here to assure you. We're endowed. We can do it. We are not poor in knowledge. We are not poor in human resources. We are not poor in capital resources. We're only poor in management and leadership. And that is why I ran for president. Òun náà ló bá bàbá débẹ̀ torí kí bàbá tó kúrò ló ti ní àwa ló kàn. Gbogbo ó ti parí iṣẹ́, ó ti mọ̀ wípé ẹ̀yin pípò yìí tẹ́ ẹ̀ bá gbé fún mi pẹ̀lú bí táwọn èèyàn mi tó ń bínú dé yìí. Ẹ̀kan náà ni ọlá wa lọ́wọ́ mọ́ wà bàlára ipa ó bẹ́ tàkà ètè support eléyìí. Àwọn eléyìí tá a bá support eléyìí máa lọ support àwọn eléyìí. Understand ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí àwa ọmọ Haúsá ẹ jẹ́ ká ètè gbé fẹ́lẹ̀ yìí o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ó máa lọ support àwọn èèyàn ẹ̀ ni o. Àwọn èèyàn ẹ̀ náà gbà yìí o. Òun ni bàbá fi débẹ̀ náà. Ìgbà tí bàbá ti wá mọ̀ ipá àwọn máa débẹ̀ yẹn, gbogbo nǹkan táwọn ń kà fún wa yìí kò yẹ kó wá ní òfun wa. Ó yẹ kí surprise máa bá so.
ẹ̀yin èèyàn mi ṣé mo wíre tàbí mi wíre ẹ jẹ́ rí yes ẹ jẹ́ kí n rí bẹ́ẹ̀ kọ́ ẹ láìkì program ẹ bá mi tẹ láìkì lọ́wọ́ kì ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ ọkọ darapọ̀ mọ́ wa èmi àbúrò yín olólùfẹ́ yín Ayé Ọpẹ́ Yọ Dr. Sabi talk show Ayé Ọpẹ́ Yọ ṣé lọ́dọ̀ tí náà lágbára lọ́wọ́ Ọlọ́run Ayé Ọpẹ́ àmọ́ ayọ̀ fún wa now ẹ jẹ́ ká tẹ̀síwájú níwọ̀nba torí táìmù yẹn ti ń lọ mí. To help all of us mold the soul of our country in the right direction. You care where you come from. It's the only country that you and I have. Whatever you experience here, àwa níbò míì torí pé ará Nàìjíríà la jẹ́ ọmọ Yorùbá ni wá a ní option a ní but oh my God ẹgbẹ́ òṣèlú ọmọ ni mo fẹ́ lò kíní kan ẹ ti mọ̀wé tí mo fẹ́ pa ó ń ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni ó kàn rí bẹ́ẹ̀ ni ó kàn rí bẹ́ẹ̀ ni oníkálukú ló mọ ibi tóun ti wá a mọ̀ wípé ẹ̀yin kan ẹ lè da Nàìjíríà ọmọ Nàìjíríà ni a mọ̀ àwa kan ará Nàìjíríà ni wá tó bá jẹ́ pé àwa tiẹ̀ wá fẹ́ sọ pé ọmọ Nàìjíríà ni wá wípé àṣebí nílùú òyìnbó kó ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ náà fi tẹ́ wa lọ́rùn náà àwa náà sì ń complain nílùú òyìnbó náà understand bọ̀ kò burú tó yìí tẹ́yìn bá tiẹ̀ ṣe bóyá bíi 70 ká lóyìnbó ṣe 85 kẹ́yìn wá máa ṣe bíi 70 káwa máa complain bá àwọn òyìnbó gan kànú wa ó ṣàánú wa ó ń bá wa campaign ìyẹn ni àwọn kan tó gbéra wọn léèyàn Ọlọ́run tó jẹ́ pé èèyàn àṣetánì ni wọ́n tó jẹ́ pé lẹ́dàá gbogbo ọmọ Nàìjíríà gan máa ṣépè fún àwọn tó ń pera wọn léèyàn Ọlọ́run èpè kọ́ torí pé àwọn gangan ni ọ̀tá wa tá bá ti rí kọ̀ọ̀kan nínú wọn tó ní company 5 tó dá sílẹ̀ torí irú nǹkan tí mo kọ́kọ́ ṣò yẹn àwọn ọmọdé ń kọ́ṣẹ́ mi òun náà ràn ọdún lọ́wọ́ nìyẹn náà bọ̀ ìkọ̀ọ̀kan nínú wọn tó lọ ṣe business àwọn tí àwọn ìjọba tó ń pọ̀ǹpù owó yẹn sí lọ́wọ́ gan sínú àkáǹtì gan níbo lòun ti rí owó kó tó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run àìmọye afọ́jú arọ òkú wọ́n máa láwọn ń ṣiṣẹ́ Ọlọ́run wọ́n tó wá ní contract láti Ghana wọ́n mọ àwọn tó máa kó wá láti Ghana tẹ́ máa rò àwọn Yorùbá Ghana àwọn ọmọ Ìgbò Ghana tó máa kó wá sí Nàìjíríà tó máa fi ṣe mírèkù fún yín ẹnìkan àwọn ẹlòmíì ìbọn ṣe wáyé sí ẹwọn yín sọ̀rọ̀ sí èèyàn Ọlọ́run ẹwọn ọmọ èèyàn Ọlọ́run oh my God èmi gan èèyàn Ọlọ́run wọ́n mọ̀ tẹ̀ jẹ́ ń jẹ́rú èèyàn Ọlọ́run ti Nàìjíríà yìí Ọlọ́run ní jẹ́ ń jẹ́rú èèyàn Ọlọ́run ti Nàìjíríà yìí. Gone through it. They're not new. I've been a guide man, I've been a tutor, and I was a brilliant student. tó bá bí ní gbogbo nǹkan tó ń sọ yẹn kò yẹ kí nǹkan yìí ó yẹ ká máa rí because ó yẹ paperwork yẹn bó ṣe yẹ kó mú dé ọ́fíìsì bó yẹ kó mú dé ọ́fíìsì lélẹ́yìí bó yẹ kó mú dé ọ́fíìsì lélẹ́yìí wípé oh my God kó jẹ́ pé within 6 months báwo lọ́hùn yẹn okay ṣùgbọ́n ipa ti ṣe ẹ ti ya map gbogbo nǹkan kéde máa àti wípé ẹ fẹ́ yọ owó epo ẹ fọwọ́ kún owó epo gbogbo everything lẹ́tì mọ̀ èpè kọ́ Nàìjíríà ò lè dá èpè kọ́ èpè wo làwa fẹ́ ṣe níbi tí àwọn pásítọ̀ tán ní ìgbà táwọn fẹ́ dé Amẹ́ríkà Ọlọ́run bá wọn kó snow kúrò ńbẹ̀ táwọn ń gbàdúrà èpè wa làwa fẹ́ ṣe bó jẹ́ káwa fi tinútinú tọkàntọkàn ká fi máa ṣe tiwa àwọn tó wá pera wọn léèyàn Ọlọ́run káwọn fi àbòsí kan máa ṣe torí nǹkan tó mọ̀ pé kò lè dá nǹkan tó mọ̀ pé kò lè work ni. ẹ wo ẹjẹ gbé àbá ìkúrò ńbẹ mo kàn fẹ́ sọ pé pépà tó ń kà àwọn nǹkan tó ń kà ẹjẹ ń gbé tọmọ ìwà. Excellencies, distinguished personalities, ladies and gentlemen, we have the most special guest of honor, a role model, the first daughter of the Federation, the Iyaloja General of Lagos, Queen Mama, the beautiful, most beautiful Queen. Imagine, I'm a president. Kó tó di pé ọ̀bẹ ẹ̀gbọ́n di president, òun gan ni Iyaloja gbogbo Nàìjíríà. Ó tún wá di president, èmi ò mọ̀, I don't know. Tí n bá know, I will let you know. Gbogbo èmi ò ríru eléyìí rí láyé o.
èmi ò rírú eléyìí lé láyé wọ́n dẹ̀ ní nǹkan kan tí ò bá ṣẹlẹ̀ nǹkan kan ò ṣẹlẹ̀ rí wọ́n fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni àìmọye nǹkan tí ò ṣẹlẹ̀ o ṣebí kan la gbọ́ tó kàn yà wá lẹ́nu breaking news tábà máa gbọ́rọ̀ ẹ̀ bọ̀ ẹlòmíì lè ti gbọ́ rí bọ̀ gbogbo 90% gan ò gbọ́ wípé èèyàn bímọ odindi 4 fún ọkọ ẹyọ kan ṣoṣo tó bá tiẹ̀ ń jẹ́ ẹyọ kan a lè ló ṣe mistake tàbí 2 gan ó ti burú jáì bó wá jẹ́ 4 ṣe mọ̀ pé àgbọ̀ rí ẹ̀yin lè ti gbọ́ o but àgbọ̀ rí yàtọ̀ sí ìta wa gbọ́ lórí program bíi last month ẹ̀sìn òun náà lè tó ń ṣẹlẹ̀ fáwọn pípù yìí ẹ wo ọmọ president bẹ́ẹ̀ náà ló ń dé bẹ́ẹ̀ àìdébẹ̀ tí Ṣèyí Tinubu tíyẹn náà ti ń bọ́ sínú private jet tó ń ṣe birthday oh my God ọlọ́run mo lójú ẹ wà is it left or right or up or down eléyìí pọ̀. Of Nigeria, please let's put hands together to welcome her with love. Ronkuye, the first daughter of the Federation, ita ce babbar bakuwanmu a wannan lokaci ta shigo tare da tawagarta gaba daya, the Iyaloja General of Lagos, the Iyaloja General of Nigeria. Together with her entourage, we are most welcoming you to this very special day, exchanging pleasantries with the wife of the DGDSS, Haja Aisha Yusuf. No, ṣé gbogbo ayé wẹ̀ ká má gbàrọ̀ alákòókò ẹ jẹ́ ká sáré gbélé wa ẹ máa fi kọ́mẹ̀ntì yín sílẹ̀ ǹbẹ́ ẹ jẹ́ bá wa share program yìí. Àwọn tó ṣì nígbàgbọ́ á mọ̀ wípé àwọn èèyàn kan náà wá dì wá lọ́wọ́ mú náà fà wá sẹ́yìn bó jẹ́ ká ní nígbàgbọ́ wípé no going back ni àwọn pípọ̀ yìí ò lè ṣe nǹkan kan tó bá gbé sọ́wọ́ àwọn tó tún máa gbé fún lẹ́yìn ṣé oh my God. The loudest in calling. I know that there will be some who created this mess that I'm now cleaning up, who will be the loudest in calling me names, claiming that I am the problem, and calling on. Ẹjọ́ ẹ bá mi farabalẹ̀ kẹ́ bá mi fi gbọ́ mẹ́sẹ̀gì because nǹkan tá a expect Baba Bola Ahmed Tinubu in the next 4 months, in the next year, middle of next year, nǹkan tá a expect Baba Bola Ahmed Tinubu lélẹ́yìí kán wá máa tẹ̀ sí wa lójú torí léyìí president náà ni with confidence ló fi wá ń challenge àwọn ọmọ ìlú ẹ̀ ló ń tẹ̀ sí wọn lójú wípé kọ́ mi ẹ̀yin tẹ́ ń búlì mi ẹ̀yin tẹ́ ń bà mí lórúkọ jẹ́ ẹ̀yin tẹ́ ní mi ò lè pàgọ́ ẹ̀yin tẹ́ ní mi lè ṣe nǹkan kan ẹ jẹ́ ká máa gbọ́ lọ fún àǹfààní ẹ̀yin tẹ́ báyìí ti wo fídíò yìí mi ò ní gbà wá lákòókò àní pẹ́ mi tó wá sópin. Citizens to attack me, but I'm not intimidated by that. I'm here to serve Malawians, and to do so I'm prepared to do things that are painful as long as they are the right things. The most painful thing by far has been the recent devaluation of our currency to correct the false value of the kwacha based on nothing and rebuild true value in the kwacha based on production of exports. I know that this decision has caused a lot of pain. And I know that all of us now have to make big adjustments in spending so that we can prioritize those areas that are most productive and stay the course until our economy becomes productive and profitable again. In making those painful adjustments, I myself have to lead by example. This is why, effective immediately, all of my international trips between now and the end of the fiscal year, beginning with my trip to COP28 at the end of this month, are canceled. By extension, I'm putting a freeze on all public-funded international trips for all public officers at all levels, including those in parastatals, until the end of the financial year in March.
In fact, all cabinet members currently abroad on public-funded trips must return to Malawi with immediate effect. Any travel deemed absolutely necessary by anyone during that period must be submitted to my office for my personal authorization. Secondly, I order that all fuel entitlements for cabinet ministers, principal secretaries, directors, and all members of senior management. Ṣé ń ṣàtẹ̀wọ́ ń bẹ̀ yẹn bá mi máa tẹ yes tẹ bá ń ṣe àtẹ̀wọ́ ẹ bá wa ṣá ní àtẹ̀wọ́ ẹ bá wa máa fún ẹ rí nǹkan tó ń sọ ni ẹ jẹ́ kí n máa rí comment ẹ máa fi comment sílẹ̀ pé ẹ ń bá mi fún ní yes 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 nǹkan tá à ń expect bàbá Bọ́lá Ahmed Tinubu lélẹ̀ in the next 4 months gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ gbogbo kákàkiri yes òun lélẹ̀ ẹ lọ wo Ọ̀yọ́ state ẹ lọ wo Ògùn state ẹ lọ wo àti ẹ tí lè ṣe gbogbo abọ ẹ wo bíi méjì tá à ń ṣe lọ lọ́wọ́ ẹ wo kò ṣe Lagos state tẹ́ ẹ ti gbà tán tó jẹ́ pé yẹn ti wà nínú property yín lẹ máa sọ wípé ẹ ń sún omi síwájú ẹ fẹ́ sọ di small London ẹ fẹ́ kọ́lé sáàárín omi òǹkọ tó jẹ́ pé àwọn tó ń bá yín kọ́lé gan pàápàá go China lè ti gbé wọn wá Egypt lẹ ti kó wọn wá àwọn ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ ń bẹ̀ gan àwọn tó ń kólẹ̀ ni àwọn èyí tó jẹ́ tó ń ṣe méèní iṣẹ́ ń bẹ̀ gbé fún àwọn aráàlú. Public institutions should be cut in half with immediate effect. Thirdly, until further notice, I order the Secretary of the President and Cabinet to circulate to all public institutions a criteria for local trainings and local travel that will be acceptable, as well as a cap on how much of their budgets can be spent on allowances for such trainings and trips. By doing this, I am effectively ending the practice of draining public coffers to spend on allowances for useless activities. Now, ṣé gbọ́rọ̀ but Nigeria ò lè rí báyìí kò lè rí bẹ́ẹ̀ pé kọ́ torí ibi tó ń sọ yìí ìlú tó jẹ́ wípé Ìbàdàn gan tóbi jù lọ ni kò yé yín sìn òun ló jẹ́ wípé ọ̀nà àti yọ yẹn ó easy fún wọn ó Nàìjíríà ojú agbami ní ẹni tó ń wá kan wà bí ẹni tó ń wá gbọ́rọ̀ síra wọn lẹ́nu oníkálukú ń ṣe bó ṣe wù wọ́n ni àmẹ́ni tá a lè dojúkọ ẹ wo àwọn governors wa nílẹ̀ Yorùbá nǹkan mélòó ló ń ṣe fún wa ẹ wo bí tí ọmọ ẹ̀yà lọ́jà ìyá whatever tó ń lọ yẹn owó Nàìjíríà náà ló máa ná ẹ ti ẹ wo state wa kó tiẹ̀ jẹ́ ẹ̀gbọ́n ní Bọ́lá Ahmed Tinubu tó bá wa ṣe bọ́ Ọlọ́run á ṣe fún wa Ọlọ́run á gba nǹkan wa fún wa Ogun state àti àwọn Ìjẹ̀bú state kò yẹ kó dá papọ̀ gbogbo wa lámọ̀ gbogbo àwọn pípọ̀ yìí náà dẹ̀ lọ́mọ̀ ṣe bí nǹkan tí àwọn ọmọ Haúsá tó wà ń bẹ̀ ń gbà yẹn tó fi kó wa lómi ọbẹ̀ ni ìgbà táwọn ti wá débẹ̀ ń sí wáyé tó ń ṣe gbèsè àwọn state tó yẹ káwa náà ní ó pọ̀ náà Abẹ́òkúta tóbi ju ipò tó wá mú àwọn Ìjẹ̀bú mọ́ ó yẹ kí àwọn Ìjẹ̀bú tó bá tẹ̀ jẹ́ pé wọ́n á ń sọ pé nínú Rẹ́mọ àti Ìjẹ̀bú Òde ọ̀hún mọ́bí tán fẹ́ kó tiẹ̀ wá gbé síbì kan tó bá pariwo tó bá máa tó bí 6 months mọ́ ọmọ apanumọ́ ò bá jẹ́ Ìjẹ̀bú Òde ò bá jẹ́ Ṣàgámù ló ń gbé kápítà sí ìyẹn náà tún pẹ̀lú nǹkan tó ń jẹ wá níyà àwọn pípù yìí ò rí because Ọlọ́run jẹ́ ẹni tèmi ṣe òun ló ní kálukú wọn bá lọ síbẹ̀ kò ń ṣe wípé báwo nìran mi ṣe máa bọ́ nínú oko ẹrú tí àwọn tó gbéra wọn ní èèyàn Ọlọ́run àti àwọn tó gbéra wọn ní àwọn tó láwọn àwọn òjèlú tó short ẹ wo ebi báyìí ni máa mẹ́tò wá sópin sí lọ́jọ́ títí òní ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tí n bá sọ lọ́jọ́ títí òní tẹnu bá gbé mi ẹnu gbé mi ni o ẹ mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀ ẹ ṣàforíjì fún mi ẹ̀yin tó wá jẹ́ nígbà ọkọ tẹ ẹ ṣe darapọ̀ mọ́ wa
èmi náà ni àbúrò yín ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show ayé ọpẹ́ ọ̀ṣẹ́ ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ àmàyọ fún wa no going back làwọn àwọn ìpínlẹ̀ agbára lọ́wọ́ Ọlọ́run ní ṣàṣìtì gbogbo ìta fojú ọwọ́ ṣe nífẹ̀ẹ́ ẹ̀yìn ọwọ́ dànù ẹ má rò pé àyíṣẹ́ ojú ọ̀nà náà la ṣì wà gbogbo ẹ̀ náà ṣe lè dá àti ìtúsílẹ̀ ọkàn àti ìtúsílẹ̀ ọpọlọ gbogbo ìta ṣe ń sọ lórí ìkànnì náà lórí ojú kan náà òun la ṣe wà torí pé kí ni ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe gbogbo wàhálà tá a bá ṣe ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run àjọ àwọn àgbà ojú òní tì wá ẹ má celebrate mi lẹ́yìn mi ẹ bá wa dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àní bẹ́kùsùn àní bẹ́kùnjì àwọn kan wà ní dùbúlẹ̀ wọ́n tiẹ̀ ń wá báwo làwọn ṣe lè pọn omi sẹ́nu ní hospital mo ń láì kiri charity yẹn bàjẹ́bàjẹ́ tẹ bá dé section àwọn kékeré àánú ìyá ṣe yín àánú àwọn máa ṣe yín mo sọ story kan ìgbà tí mo lọ sí hospital láti lọ kí àwọn tara wọn lè yìí náà ní iye ẹ̀kan náà lọ bóyá bíi 2-3 years ago nsìn bàbá ó dúró ti ọmọ àti first born second born wọn òun ló sick ìyá wa ó lọ ń tọrọ owó kódà gbogbo ṣe bàbá ló sọ fún mi ọmọ àwọn nurse tó mú mi lọ síbẹ̀ àwọn náà sọ fún mi tí wọ́n máa mú yín lọ sí section by section hospital ward wo òun lè fẹ́ ṣe nǹkan sí. ẹ jẹ́ ká ràn wá lọ́wọ́ brother mi sister mi kò sí nǹkan tó kéré tá lè fi ràn wá lọ́wọ́ wọ́n bá jẹ́ anything tá bá lè jì tá bá lè gbé lọ fún wọn fáwọn tó wà ńbẹ̀ káwọn náà tiẹ̀ smile àwọn ọmọdé wọn wà ní gbígbọ́ bọ́ra ní agbára lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ̀ ń sèǹdó owó ọdún sílé bí ọwọ́ ajú tọrọ kọ́bọ̀ náà ẹ bá wa gbọ́n sínú àkáǹtì wa náà kí àwọn èèyàn náà kàn lè smile àwọn ọmọdé wọn wà ní gbígbà bára wọn láìpẹ́ orin yẹn. ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí àdágbé àti àdásọ̀ ń pa. ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tá ò rí ti ẹ̀rọ nígbà tó ń bẹ láyé. ẹ̀yẹ èèyàn wọ̀nyí ẹ̀ ń sunkún fóòkù ẹ̀dẹ̀ kórìíra ẹni tó ń bẹ láyé. ẹ jọ ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé ẹ support mi nígbà tí mo lè rí encourage mi nígbà tí mo ń bẹ láyé tó bá jẹ́ pé bá ṣe péjọ sìnkú la ṣe péjọ fìfẹ́ hàn aláyé ìbá ti dára ayé ìbá ti dùdù láti gbé. now ẹ̀yin brother mi ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ jẹ́ à support ara wa ọ̀dẹ̀ ni wá support ara wa níbi ìbànújẹ́ níbi wàhálà níbi ìdààmú àní support ara níbi ìdààmú ibi oríire ibi ìdùnnú ibi ìgbéga ojú eré àánú Ọlọ́run ọba ìfẹ́ la máa ti máa rí oore máa bára wa ṣe gbogbo àwọn tó wà níbi wọ́n fẹ́ràn lọ́wọ́ àwọn náà ò gbáládùn àwọn náà ò wish bẹ́ẹ̀ bọ ìka ọ̀dọ́gba èèyàn kan máa wà lókè èèyàn kan wà nísàlẹ̀ bí ìka wa bó ṣe rí gangan gẹ́gẹ́ náà ni àpẹẹrẹ tó wà lára àwa ènìyàn àwa kan dongo ni wa ẹ understand sí àwa kan agaju normal average lọ ẹ understand sí dongo ni wa tó lè jẹ́ pé wọ́n máa ní size tó yẹ kóbìnrin tó jẹ́ lélẹ̀ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló dá wa ní dongo Ọlọ́run dẹ̀ ló wá dá àwọn kan ní akúrúyẹjọ́ Ọlọ́run kan ló dá àwọn kan ní torí owó òdọ̀gba mélòó la fẹ́ máa kà bẹ́ẹ̀ náà lọ́kùnrin náà nìyẹn àmọ́ ọlọ́kùnrin jẹ́ pé àmọ́ ọlọ́kùnrin náà tó dẹ̀ jẹ́ pé akúrúyẹjọ́ náà bẹ́ẹ̀ náà ló wà lọ́kùnrin ló wà lẹ́tùmọ̀ arẹ́lòmíì náà set by set bẹ́ẹ̀ náà làwọn èyí ní kádàrá ṣe bẹ lórí ohun gbogbo kọ́lọ́run kò ṣe dáadáa fún wa ìlú òyìnbó bá sọ pé ó da tó dùn tó yìí náà àwọn náà béèrè fún ìrànlọ́wọ́ àwọn ọmọdé wọn wà nígbà bára God bless you ẹ bá wa share fídíò yìí ẹ bá mi tẹ like ẹ bá mi love ẹ tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ẹ bá wa subscribe God bless you. ìṣe lọ sópin tá a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo kó sì mèrèǹgèdè fún gbogbo wájú tàtẹ̀yìnwá lọ ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kọ́ ọ̀jọ̀kẹ́ ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé tọ́dún fi ń dùn tó ń yabo tó mèrèǹgèdè fáwọn náà pẹ̀lú ní Sabi Life
Saver Foundation a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtúnjẹ ọdún lọ́kàn ọ̀jọ̀kan báyìí fún àwọn arúgbó wa opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa kí ètò Remember in December ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún méje sẹ́yìn wá lọ pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú bó sì ìrẹsì lẹ́ni tàbẹ́wà iṣu tàbí sẹ̀mó epo òróró àbí magi ó sata lẹ́ni ni tàbí yọ̀ ó jásọ lẹ́ni tàbí bàtà lẹ́ni owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé lórí ètò Remember in December ọdún yìí ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Bremen Street opposite Methodist Church Sabo Ṣàgámù Ògùn State tó bá ṣe lókè òkun ni ẹ pe Dr. Sabi lórí ẹ̀rọ wọn tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́ tó bá ṣòwò lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 account name Sabi Life Saver Foundation bank FCMB ẹ ti lè ràn wá níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún nìkan ọdún nílé léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ́yìn gan bá wà pẹ̀lú lórí ètò Sabi Life Saver Foundation wà láyé síwájú sí ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home coordinator wa lórí +234-812-575-4494 bí kẹ́ pé +234-708-434-5696 bákan náà ni ẹ lè pe Dr. Sabi gan sórí +447-440-715-542 Sabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gidi fún gbogbo wa. tó bá ṣe lè ní tó bá ṣe lẹ̀ ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro. Ṣàbólà Sons Nigeria Limited káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbólà Sons Nigeria Limited gẹ́gẹ́dẹ́ ẹgbà bẹ́ẹ̀. yàtọ̀ fún pé wọ́n ti fọkàn tán finú tọ́jú olódodo níbi iṣẹ́ wọn. ilé iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbólà Sons Nigeria Limited wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion duplex plaza complex lóníranran bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow flat léyìí tó wé ògara rárá 5 bedroom flat 4 bedroom flat 3 bedroom flat 2 bedroom flat tàbí self-contained tó bá wá sí nípa ọ̀rọ̀ ilẹ̀ bí Ṣàbólà Sons Nigeria Limited wọ́n nílẹ̀ industrial commercial àti residential land ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́ ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn 32 Dagon Street Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street off Molipa Road Ìjẹ̀bú Òde Ògùn State Nigeria ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn sabolawood08059@gmail.com ẹ̀lú wọn ní +234-805-217-1294 tàbí +234-903-681-5871. kí n tó gbàgbé fáfàní àwọn tó wà lókè òkun Ṣàbólà Sons Nigeria Limited wọ́n bá ní ralé wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọnú láìsó nílé ń bẹ̀. Ṣàbólà Sons Nigeria Limited àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé. ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí àdágbé àti àdásọ̀ ń pa. ṣé tíríbùtù wọn yóò wá pọ̀ jù fẹ́ni tẹ́ ò rí tiẹ̀. ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú.